Kábíyèsí ọba aláyélúwà, ẹ jẹ́ ká mọ̀ yín kó tó di pé ẹ jọba. Àwọn nǹkan wo ni ẹ ń ṣe kó tó di pé ẹ jọba? Lẹ́yìn tí ẹ dẹ̀ jọba tán, àwọn nǹkan wo ni ẹ ń ṣe? Ìlú yìí náà láti bí mi. Ìlú yìí mo ti ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti sẹ́kọ́ndìrì mi. Ìgbà mo kúrò mo lọ sí A-level nílùú Ṣakí. Ìgbà mo kúrò mo lọ sí yunifásítì Ìbàdàn ní ìlú Ìbàdàn láti lọ ka ẹ̀kọ́ sí ní first degree. Mo lọ sí ìlú ìjọba ní Kebbi State. That is 1997 to 1998 ni mo serve. Lẹ́yìn ìgbà yẹn mo padà sí Èkó mo ṣiṣẹ́ later. Mo ṣá padà wá orí tí wọ́n á gbé mi pé wá padà wá ṣiṣẹ́ lé tí n jẹ́ ìlérò rẹ̀. Wọ́n ti wá fún mi lẹ́tà pé kí wá ṣiṣẹ́ ní local government yẹn nílé bí bẹ́ẹ̀ mo wà títí. So ní local government náà mo ti wá di iṣẹ́, mo ti di ọ̀gá, ní ti di admin officer. Mo ti wà ní level going to almost level 10. Mo tó di pé ikú bàbá mi ṣí sílẹ̀. Ibi tí mo ṣiṣẹ́ gbẹ̀yìn ní ìlú Ìgbòrà tí wọ́n fi wá pé ikú bàbá mi sílẹ̀ ní 2009 tí mo fi wá bára mi ní láàyè yìí. So iṣẹ́ ìjọba ni mo ṣe gbẹ̀yìn ní kúkúrú. Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, báwo wá ni ẹ ṣe rí ipò ọba sí lẹ́yìn tí ẹ ti jọba? Ṣé ó rọrùn àbí? Orí tó máa dádé inú agogo dẹ ló ti máa ń wà. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Láti jẹ́ olórí kò rọrùn rárá. Làwọn olóyìnbó máa ń fẹ́ sọ pé on easy lies the head that wears the crown. So it's better experience than imagine. Ó dàgbà wá ìwújọ́ mọ́ra tó yẹ kẹ́yìn máa dúpọ̀ yìí gan kò yẹ ká máa dù. Ìmọ̀ ohun gbogbo orí ló ń gbìyànjú débi. Orí ni ó rọrùn láti já síwájú. Ó kún fún ìpèníjà tó pọ̀. Ṣùgbọ́n wọ́n máa ń sọ pé pẹ̀lú Olódùmarè ohun gbogbo ní ṣíṣe. Tẹ́lẹ̀ kórí bá ti yànyàn tí ẹ̀dẹ̀ dúró ṣinṣin ẹ̀dẹ̀ pinnu láti sìn. Torí àwa sìn ni ọba wa sìn ni. Ó yàtọ̀ fún ipò olóṣèlú. Tẹ́ pé a lọ síbẹ̀ láti lọ wá owó àbí láti wá ọlá àbí nǹkan. Àwa sìn aráàlú ni. Àdàpè ní kábíyèsí tí wọ́n ń pè wá ẹrú ìlú ló yẹ kí ọba máa jẹ́. Mọ́ láti dá wa pè nínú ọ̀nà ọlá ọ̀nà yìí ọ̀nà tẹ́ pé wọ́n tún máa fi rí la wà lọ dáadáa wọn pé kábíyèsí ó kábíyèsí Ọlọ́run ló ń jẹ́ kábíyèsí. Kò sẹ́ni tó torúkọ ẹ̀ jẹ́. So ipò tó lágbára ní ṣùgbọ́n torí bá ti wà pẹ̀lú yàn pẹ̀lú Olúwa gbogbo ní ṣíṣe. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.